orúkọ Jésù eléyìí kò ní já ṣe mi láti bí ìlọ sí Lekki láti bí ìlọ sí ní Jani láti nílé níbẹ̀ ó ti ṣe bẹ́ẹ̀ ó ti níbẹ̀ lórí àwọn èso ìyá àbíkẹ́ ò ní sókú nínú gbogbo tó o ti ní sínú endosi lórúkọ Jésù kò ní dìbànújẹ́ ọwọ́ ìbànújẹ́ kankan kò ní lórúkọ Jésù Kristi mo gbàdúrà fún oore gúúsù ìlà oòrùn gbogbo alágbára tó bá wà láìka àtàgbègbè yìí tó bá ní báwo ló ṣe é ṣe ọmọ kékeré níbo ló ti rówó afẹ́ wádìí ẹ̀ irúfẹ́ ni bẹ́ẹ̀ ó yá kọ́nu kó bèrè ẹ̀ lórúkọ jésù yàbí kí o ti ń tàn ò ní tán ogún ẹ lórúkọ jésù kò ní wọ ògún nítorí pé o bá mi ṣiṣẹ́ pọ̀ fẹ́ràn mi spiritual adúbálẹ̀ ni gbogbo àdúrà tí mo ṣe níwò yé èṣì ọlọ́run fàṣẹ sí nítorí pé o jẹ́ kí inú mi dùn o jẹ́ kí n wà proud of you jùlọ lórúkọ jésù eléyìí olùjáṣe àmì jésù ilẹ̀rí ọlọ́run àti májẹ̀mú ẹ̀kọ́ wá sí àmì jésù ó ti ṣe bẹ́ẹ̀ àmì jésù ní orúkọ jésù kristi ní àgbàdúrà àmì àmì àmì.